ayé ẹlòmíì. Ó ti sọ ṣọ́ọ̀bù ẹlòmíì dahoro. Ó ti sọ ayé ẹlòmíì di yẹpẹrẹ sà. Pariwo agbára láti dá ìkólọ mi padà. Lẹ́yìn kòrónà yìí, Olúwa gbé agbára yẹn wọ̀ mí. Àdúrà. Dàbí àyà dandan. Agbára láti gba ìkólọ mi padà. Lẹ́yìn tí kòrónà ti jà kọjá, agbára láti gba ìkólọ mi padà. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ náà mi. Olúwa gbé wọ̀ náà mi. Olúwa gbé wọ̀ náà mi. Jésù Olúwa wá. Jájọ gbàdúrà eléyìí kí tó gbé gbòǹgbò ńlẹ̀. Mo lọ fẹ́ kó gbá dáadáa kí gbé gbogbo májàmú ilé wa tó ń kó ipa búburú lórí ayé mi. Olúwa fi májàmú orí di àgbélébù. Olúwa fi bà májàmú náà jẹ́ lónìí. Àdúrà. Gbogbo májàmú ilé wa tó ń kó ipa búburú lórí ògo mi. Tó ń kó ipa búburú lórí ayé mi. Olúwa bà májàmú náà jẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Jésù Olúwa wá. Bàbá ayọ̀kẹ́ yìí máa gbé gbòǹgbò fún bàbá ṣe. Kí n gbé ojú tó ń wo ayé mi tí ò fẹ́ kí n rọ́nà lọ. Ojú tó ń wo ìrìn àjò mi. Ojú tó ń mọ́nítọ̀ ayé mi kiri tí ò fẹ́ kí n jẹ́ èèyàn láyé. Olúwa fọ́ ojú náà dànù lónìí. Àdúrà. Oh my God. Yóò jẹ́ rọ́nà lọ. Olúwa fọ́ ojú náà dànù. Olúwa wá. Wọ́n ní bí bàbá mi ti bọ̀ pé Olúwa ojú kan ń wò mí. Olúwa ojú kan ń wò mí. Bó bá jẹ́ ti ẹ̀mí mi máa jẹ́ kó wà bẹ́ẹ̀. Tó bá jẹ́ ti ìkà ènìyàn bá bàbá mi fọ́. Olúwa ojú kan ń wò mí. Olúwa ojú kan ń wò mí. Bó bá jẹ́ ti ẹ̀mí mi máa jẹ́ kó wà bẹ́ẹ̀. Bó bá jẹ́ ti ìkà ènìyàn bá bàbá mi fọ́. Olúwa ojú kan ń wò mí. Olúwa ojú kan ń wò mí. Bó bá jẹ́ ti ẹ̀mí mi máa jẹ́ kó wà bẹ́ẹ̀. Bó bá jẹ́ ti ìkà ènìyàn bá bàbá mi fọ́. Olúwa ojú kan ń wò mí. Olúwa ojú kan ń wò mí. Bó bá jẹ́ ti ẹ̀mí mi máa jẹ́ kó wà bẹ́ẹ̀. Bó bá jẹ́ ti ìkà ènìyàn bá bàbá mi fọ́. Alágbára olúwa ní ayé iṣẹ́. Ọmọ ojú tí òkúrò ní lọ́wọ́ sọ́nà ìdòdì olúwa bá mi fọ́. Ojú àgbẹ̀ gbogbo, ojú ẹgbẹ̀rẹ̀ gbogbo, ojú amáyé ṣe ní, ojú amáyé ní bẹ́ẹ̀. Ayé lájú òdúró, olúwa, ojú náà wò mí. Olúwa, ojú náà wò mí. Ó bá jẹ́ ti ẹ̀mí ní bá jẹ́ kó wà bẹ́ẹ̀. Ó bá jẹ́ ti ẹ̀mí ní bá bàbá mi fọ́. Ó yá, Olúwa sọ̀rọ̀. Olúwa, ojú náà wò mí. Ó bá jẹ́ ti ẹ̀mí ní bá jẹ́ kó wà bẹ́ẹ̀. Ó bá jẹ́ ti ẹ̀mí ní bá bàbá mi fọ́. Ó yá, ó bá jẹ́ ti ẹ̀mí ní bá bàbá mi fọ́. Olúwa sọ̀rọ̀. Ó bá jẹ́ ti ẹ̀mí ní bá bàbá mi fọ́. Ó bá jẹ́ ti ẹ̀mí ní bá bàbá mi fọ́. One of the topic of this morning program, I enter into my season of God's mercy. I enter
And somebody is here worshiping all over the world. You are entering into your season of God's mercy in the name of Jesus. You are entering into your season of God's mercy in the name of Jesus. Shout amen. I will thank God for that prayer that we have prayed, that Pastor Bayo has led us to pray. I pray that God will help you and that prayer shall work for you in the name of Jesus. That prayer will work for you in the name of Jesus. We give God the glory because of the time. God who helped us to go on a journey into some mountains. And if you are part of the people that are watching us online, you see that what we have been asking for is mercy, God's mercy. In crying for God's mercy, unstoppable mercy, true mercy of David, and the mega mercy and great mercy. And they only okay make hello. Mo fẹ́ kẹ́ gbàgbọ́ dáadáa lára yìí. Ìgbà tá a dérò kékeré ní ìkejì àràkejì ní ẹ̀rọ ohun ti bà mí. I was so scared when I saw the hand of God. Prophet Bayo, àwọn ní 14 days àparí. A fẹ́ parí ẹ̀ lórí wá fi bàbá Jẹ́nẹ̀ Evangelist mi. Lójú ìwọ̀n yẹn, àbẹ̀sáyà, wọlé sáyà lọ́wọ́ fi rẹ̀ o. Mo kàn ní bàbá ní ó gbàdúrà fún ojú yẹn, ó wá ní lọ́wọ́ yóò tó, olóńpàṣẹ kí lọ́wọ́ yóò méje. Ó ní lọ yóò tó méje. Mo jẹ gbọ́rọ̀. Sí ìyàlẹ́nu mi, ìgbà tá a máa dọ́dọ̀ ìkejì à ń ṣe pé àlọ́wọ́ àti ìlòjú 30 minutes. Lẹ́nìkan bá ókè pọ̀tọ́bí ó ní bàbá ṣáà ló ń drive lọ yẹn. Ó ní lẹ́ka ló ń drive lẹ́ka àgbẹ̀. Mo ṣe pa láì program yẹn. Aṣèbàbọ̀ ojú alọ́nà wà bẹ́ẹ̀ wọ́n kọ́lé kan lọ́wọ́ ní kejì. Wọ́n ṣe dẹ́kun yẹn bẹ́ẹ̀. Wọ́n kọ́ lọ́wọ́ ẹni ní òjò mọ̀ pé bàbá olú aláwà lókè. Mo ṣe pẹ́ sí àbújá lọ, mo ní ọkọ̀rọ̀ tí ìrántí mo ní ayé mi ò ní bàjẹ́. Mo bá pa láì mi lò mo bá sábà mo bá kúrẹ̀ báyìí. Mo ṣe ayé 40 days ní ọ̀dẹ̀ 9 of this month. Ẹ̀yin ni mo rí lẹ́ni kí ni olókè méje, mo ní olókè kékeré, mo lè tó pàdé yín bí mi ò ní yín àjọsọ̀rọ̀ ní kúlẹ̀kúlẹ̀. Ó ní wàá rí àánú gbà. Mo ní àánú náà mo ti bẹ̀rẹ̀ fún káàkiri olókè àwọ̀sọ̀. Ọlọ́run ní agbára. Ọlọ́run lọ́wọ́ sọ̀rọ̀ ìkàlọ́ yìí. Mo gbọ́dọ̀ gbàdúrà fún mi. Ó ṣe lójú ó ṣe lójú ẹnìkan wà bí àánú tó ń gbọ́dọ̀ orí ẹ̀ lọ. Àánú tí ìran bàbá rẹ̀ ò ní gbà ó yà lọ rí gbà. The mercy that is more than your age, the mercy that anyone in your father's family has never received before, go and encounter it in the name of Jesus. Go and receive that mercy in the name of Jesus. Go and receive that mercy in the name of Jesus. Shout amen. Shout amen. Shout amen. You are blessed in Jesus' name. Àwọn ti gbàdúrà fún wa. Ṣùgbọ́n láàárọ̀ yìí, mo fẹ́ ká gbàdúrà kan, ká gbọ́ ọ̀rọ̀. Ẹ pariwo, gbogbo agbára tó fẹ́ sọ ọjọ́ ayọ̀ mi di ọjọ́ ẹkún fún mi. Ẹgbẹ́ láàárọ̀ yìí, àwọn agbára tó máa ń sọ ọjọ́ ayọ̀ yẹn ọjọ́ ẹkún. Ẹnìkan wà bí olúwàfíìrì yẹn lóhùn lórúkọ Jésù ní ìtọ́jú ìkùsì òde sọ́kùn. I said you never cry. Your day of joy has finally arrived and you will not cry in the name of Jesus. Àwọn agbára tí máa ń sọ ọjọ́ ayọ̀ bí ọjọ́ ẹkún, mo pàṣẹ kí agbára yẹn kó gbé lórí ayé ẹ and you will make it in the name of Jesus. I said you will make it in the name of Jesus. Wàá gbàdúrà agbára tó fẹ́ sọ ọjọ́ ayọ̀ bí ọjọ́ ẹkún ó yẹ iná yẹn sọ̀rọ̀ àdúrà. Ní orúkọ ti Jésù, wọ ẹ̀yà agbára tó fẹ́ sọ ọjọ́ ayọ̀ bí ọjọ́ ẹkún. Ẹ̀gbìnà. In Jesus' name we pray. Stand up on your feet and say, I enter into my season of God's mercy. I enter into my season of God's mercy. You begin to walk around. Lord, I enter into my season of God's mercy this morning. I enter into my season of God's mercy. Begin to walk around. I enter into my
currency, see, of God's mercy. In the name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. Our topic this morning quickly. Let's open our Bible into the book of Psalm 102. Psalm 102. Somebody is here this morning and those who are watching online. You are entering your season of God's mercy in the name of Jesus. The mercy of God will settle you and settle your case this season in the name of Jesus. You will receive mercy. Psalm 102 verse 13. Psalm 102 verse 13. It says, "Thou shalt arise and have mercy upon Zion, for the time to favor her, yea, the set time is come." Ní ìwọ ó dìde, ìwọ ṣàánú fún Johnson ayẹyẹ sí òní mi, nítorí ìgbà àti ṣe ojú rẹ sí nítorí àkókò náà dé. How many of you know that your time and season of favor has finally arrived? Your time and season of favor has finally arrived, and God will favor you in the name of Jesus. I said God will favor you in the name of Jesus. Your time and season of God's favor has finally arrived. So you are entering your season, your time of mercy and favor in the name of Jesus. In the name of Jesus. Somebody said a day of favor with God is greater than years of toils, years of sweat and labor. So I'm glad to tell somebody here this morning, and those who are watching me all over the world, that your time and season of toil and sweat and labor is over this morning in the name of Jesus. Oh, ní ṣe làálàá lásán mọ́. Oh, ní làágùn lásán mọ́. Oh, ní làágùn lásán mọ́. Your years, your time of toil, of sweat, of laboring in vain has ended, because you are entering your season of God's favor and mercy in the name of Jesus. In the name of Jesus. So favor is currency which we use to purchase influence, so that great and effectual door can open. Favor is the currency which we use to purchase influence. When I will be using mercy and favor interchangeably. Mama gba ọ̀rọ̀ yẹn lò. Ọ̀rọ̀ yẹn náà túmọ̀ sí méjèèjì ìkankan náà ni mercy and favor. Mama gbà lò. So favor is the currency which we use to purchase influence, so that great and effectual door can open. And I pray for somebody hearing me this morning, great and effectual door shall be opened unto you this week, this year, this month, in the name of Jesus. Ilẹ̀kùn ńlá àti àìtàsé máa ṣí fún ọ. Àánú máa ṣílẹ̀kùn ńlá fún ọ. Àánú máa ṣílẹ̀kùn àìtàsé fún ọ. Ilẹ̀kùn ire ńlá tí kì í tàsé, ilẹ̀kùn alá tí kì í tàsé, lórúkọ ti Jésù. Àánú Elédùmarè máa ṣí fún ọ. In the name of Jesus. In the name of Jesus. So favor will make people to remember you when they need someone to be an answer to their problem. When the favor of God is at work in your life, people will remember you when they need answers to their problem. I pray the favor that will make you to be a solution to the problems of life, to the problems of people, receive that favor and that mercy in the name of Jesus. Let your amen be responsive. Let your amen be like, receive that favor and that mercy in the name of Jesus. Receive that favor and that mercy in the name of Jesus. Receive that favor and that mercy in the name of Jesus. So Joseph was favored. The mercy of God was on Joseph, and he became a solution to the problem of his country, to the problem of people at his side. We can see that in the book of Genesis 41 verse 14. Genesis 41 verse 14. Then Pharaoh sent and called Joseph,
and they brought him hastily out of the dungeon. Àánú tó máa mú kó yọ ọmọ náà kó lu túbú ayé ó yá gbà àárín ẹ láàárọ̀ yìí. Oh my God, mo ní kó gbà àárín ẹ láàárọ̀ yìí. Onígbà náà ni Fáráò ránṣẹ́ ó sì pe Jósẹ́fù, wọ́n sì yára mú un jáde kúrò nínú ihò túbú, ó sì fá orí rẹ̀, ó sì pààrọ̀ aṣọ rẹ̀, ó sì tọ̀ Fáráò wá kàdá, and he shaved himself and changed his raiment and came unto Pharaoh. Because the favor of God, the mercy of God brought him out of dungeon, out of the prison, out of the pit. And somebody is watching me. The mercy of God, the mercy of God, the favor of God is bringing you out of that pit of hopelessness, out of that pit of death, out of that pit of lack, out of that pit of lack of air. In the name of Jesus, you are coming out. You are coming out. You are coming out. You are coming out. So, ojú eré àti àánú Ọlọ́run a máa mú yàn jáde kó nu túbú, a máa gbé ènìyàn jáde kó nu túbú ayé kó nu wàhálà. Mi mọ túbú tó wà láàárọ̀ yìí, mi mọ wàhálà tó ń là láàárọ̀ yìí. Mo gbàdúrà ojú eré àti àánú Elédùmarè kó yá kó yọ ọ́ báyìí. Mo ní kó yọ ọ́ jáde bẹ́ẹ̀. Kó nu túbú ogun lé yín, kó nu túbú ogun lé bàbá, túbú ogun lé ìyá, àánú Ọlọ́run yá kó gbé ọkùnrin láàárọ̀ yìí. Túbú gbèsè tó wà yẹn, túbú àìní yẹn lórúkọ Jésù yá àánú gbé ọkùnrin bẹ́ẹ̀. In the mighty name of Jesus. So Hebrew 1:9, Hebrew 1:9. Let's see Hebrew 1:9. If you see it, you are free to read it. If you see it for me, Hebrew 1:9. You are entering your season of, he said, thou hast loved righteousness and hated iniquity. Therefore God, even thy God, hath anointed thee with the oil of gladness above thy fellows. Oil of gladness. Somebody is hearing me this morning. God will anoint you this morning with the oil of mercy, with the oil for favor, above all your mates, above all your colleagues. You shall be anointed with the oil of favor, with the oil of mercy, in the name of Jesus. So we are going to do that after the message. I'm not staying long in this message. We want to go to the anointing service, and God help us in Jesus' name. So example of people that enjoy God's mercy and favor. Àpẹẹrẹ àwọn tí wọ́n rí àánú àti ojú Ọlọ́run gbà kíákíá. Ẹ̀kíní ọ̀nà Joseph enjoyed God's mercy and favor. Even inside prison, the favor of God was upon him. When everything was against him, the favor and the mercy of God was following him, and the mercy and favor of God rescued him from that calamity, from the challenges of life. Mo gbàdúrà nínú ohun tó là kọjá yẹn, nínú ogun tó là kọjá yẹn, láàárọ̀ yìí àánú Ọlọ́run kó yá kó máa kú ọyọ. Mo ní àánú Ọlọ́run máa kó yá kó ọ̀nù rẹ̀. The Lord will rescue you from that challenges by His mercy, in the name of Jesus. So the one people that enjoyed God's mercy was Joseph. We can start the book of where I read Genesis 41 verse 41 to 44. Genesis 41 verse 41 to 44. Verse 41. Wọ́n pe Joseph, wọ́n mú jáde kúrò nínú túbú, ó sì rí àánú gbà, ó rí àánú gbà. Ẹni tí wọ́n ti condemn already, ó wá di prime minister, àánú ní sà. Ẹni tí ó gbin ìdílé wọn ti condemn already, ó wá di prime minister. Amukú òun túbú, amúwọnú àfin lọ. Ẹnìkan gbọ́ mi láàárọ̀ yìí nínú túbú ayé tá a fi ọ́ sí, ó yá lọ jáde bẹ́ẹ̀. Ó máa wú àfin ògo rẹ lọ. Ó máa wú àfin ògo rẹ lọ. The mercy of God that will bring you out of that prison, for you to enter your palace of glory. Receive that mercy this morning in the name of Jesus. In the name of Jesus. Number 2 person that enjoy God's mercy. Number 2 person, you can see all the 7 mountains that we visited. What we are asking for is mercy, and we are crowning the message of mercy this morning to crown it all and to anoint ourselves for God's mercy and favor.
And God will help us in Jesus' name. So number 2 person that enjoyed God's mercy was Nehemiah. Nehemiah, he was favored heavily. Nehemiah chapter 2 verse 4 to 7. Nehemiah chapter 2 verse 4 to 7. Nehemiah enjoyed God's mercy heavily. The mercy of God was so heavy upon his life, and God favored him. Let's look at the book of Nehemiah chapter 2 verse 4 to 7. Verse 4 to 7. If you are there before me, you are free to read. We are going to read some scripture this morning. This is Sunday. We need to read scriptures. Many people don't even carry their Bible during the week, so able to read. So let's read Jeremiah 2 4 to 7. It says, "Then the king said unto me, For what dost thou make request? So I prayed to the God of heaven, and I said unto the king, If it please thee, if it please the king, and if thy servant have found favor," that's that. "If thy servant has found favor in thy sight, that thou wouldest send me unto Judah, unto the city of my father's sepulchre, that I may build it. And the king said unto me, the queen also sitting by him, For how long shall thy journey be, and when wilt thou return? So it pleased the king to send me, and I set in a time. Moreover, I said unto the king, If it please the king, let letters be given me to the governors beyond the rivers, that they may convey me over till I come into Judah." Shout hallelujah. What's the meaning? Ó di ilé bàbá rẹ̀ ti wó, gbogbo nǹkan ti bàjẹ́, ṣùgbọ́n Nehemiah jẹ́ òṣìṣẹ́ ọba yẹn. Ó wá lọ bá ọba pé tí èmi bá rí àánú tó gbé ìbàlùkù wájú rẹ̀, jẹ́ kí n lọ tú odi tó ti wó ṣe. Mo gbàdúrà àánú tá a bá ọ tú odi ayé rẹ̀ tó ti wó, tá a bá ọ tú gbéró láàárọ̀ yìí, ó yá gbé àánú yẹn bàbá ẹ̀. The message that will rebuild all the walls of your life that has broken down. Bí odi bá ti wó, bí fẹ́ǹsì bá ti wó, o lè wọlé at any time. Anything can happen to you at any time. But this morning, the Lord will rebuild all the fence of your marriage that has broken down in the name of Jesus. Everything that the enemy has broken down your life, may the Lord help you to rebuild it by His mercy this morning in the name of Jesus. So Nehemiah found favor before king to rebuild the broken walls. To rebuild the broken walls. And number 3 person that enjoyed God's favor and mercy in the Bible was Esther. Esther found favor, was favored to become a king. Esther was not a native of that country, but the favor and the mercy of God enthroned him, make her rather to become a queen. Mo gbàdúrà àyè tí ò tọ́ sí ọ, àyè tí ò tọ́ sí ọ, tí ò tọ́ sí ìran yín, àánú Elédùmarè máa gbé ọ débẹ̀. Mo ní àánú Ọlọ́run máa gbé ọ débẹ̀. Mo ní àánú Ọlọ́run máa gbé ọ débẹ̀. We can see that the book of Esther chapter 2 from verse 16 to 18. Esther chapter 2 from verse 16 to 18. Esther chapter 2 from verse 16 to 18. Look at it. He said, "So Esther was taken unto King Ahasuerus into the house royal in the 10th month, which is the month of Tebet, in the 7th year of his reign. And the king loved Esther above all the women, and she obtained grace and favor." And she obtained grace and favor in his sight more than all the virgins, so that he set the royal crown upon her head and made her queen instead of Vashti. Then the king made a great feast unto all his princes and his servants, even Esther's feasts, and he made release to the province and gave gifts according to the states of the king. Shout hallelujah. Oni bẹ́ẹ̀ ni amú Ẹ́sítérì wá sí ọ̀dọ̀ Ahasuérusu ọba sínú ilé ọba ní oṣù kẹwàá tí í ṣe oṣù Tíbẹ́tì. Ọba sì fẹ́ràn Ẹ́sítérì ju gbogbo àwọn obìnrin lọ. Òun sì rí oore ọ̀fẹ́ àti
ojú ẹ lọ́dọ̀ ọba ẹnìkan wà bí lọ́dọ̀ ènìyàn ńlá lọ́sẹ̀ yìí lóṣù yìí ó yẹ lọ bá ojú ẹ pàdé. ẹni pé kò sẹ́ni tó tún ga bí ọba nínú ìlú hello ọba ba lérí ohun gbogbo ni. King is the head of everyone in the city, in the country. King is like a president in those days. So for you to found a favor before president or governor of Lagos, you know what will happen? Kí sọ ní òfẹ́ di ọ̀rẹ́ ó mọ̀ pé iṣẹ́ máa wọlé contract ìbùkún máa wọlé. Mo gbàdúrà fẹ́nìkan láàárọ̀ yìí lọ́dọ̀ àwọn ọba lọ́dọ̀ àwọn ìjòyè lọ́dọ̀ ènìyàn ńlá ó yà lọ gbọ́ ojú rere pàdé. Ó yà lọ rí àánú gbà lọ rí àánú gbà lọ rí àánú gbà in the name of Jesus. Favor before kings, favor before president of nations, favor before rich men, rich women, favor before people that who is who in Nigeria. For people of higher caliber, that only their name can open a door for you. Take another one. Only their name can open a door for you. And I pray for somebody this morning, God will connect you to such favor and that mercy in the name of Jesus. In the name of Jesus. Don't forget, we are talking about I enter into my season of God's mercy. And I told you, I said mercy and favor are the same thing. And I pray, I'm using them interchangeably. And I pray for somebody this morning, you are entering into a new season of God's mercy and favor in the name of Jesus. And I said, a sample of people that enjoy God's mercy and God's favor. I said, Joseph enjoyed God's mercy, and I said Nehemiah enjoyed God's mercy and favor, and I said Esther enjoyed God's mercy and favor. And number 4, Mephibosheth. Mephibosheth enjoyed God's mercy. He enjoyed unstoppable mercy. Àìlera Mephibosheth kò dí àánú lọ́wọ́ kó má di ọ̀dọ̀ ẹ̀. Àṣìṣe rẹ̀, ohun tó jẹ́ àìlera rẹ̀, ohun tó jẹ́ àléébù àti ẹ̀gàn rẹ̀ kò dí àánú lọ́wọ́ kó má di ọ̀dọ̀ rẹ̀. Àánú tí kò ṣe ń dá dúró láàárọ̀ yìí fẹ́nìkan tó lè dìde dúró ṣe àmì mẹ́ta ńlá lórúkọ Jésù yẹn ọ̀run kò fi bá ọ lò. Unstoppable mercy. David have already said, in this town, this palace, anybody who is lame, anybody who is blind will never enter this palace. Hello? Ó ti sọ̀rọ̀ pé àwọn afọ́jú, àwọn adẹ́tẹ̀, àwọn arọ kò ní wọ ààfin. Ṣùgbọ́n nígbà tí àánú sọ̀rọ̀, nígbà tí àánú dé, Mephibosheth arọ ni, ó kó ọ̀rọ̀ ìjẹ, ó ní kí arọ kó máa bá òun jẹun tábìlì òun lójoojúmọ́. Àánú tó máa mú kí ọ̀tá rẹ̀ ó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. Ibi tó náà láàárọ̀ yìí ó yá lọ gba àánú yẹn báyìí. Lọ rí àánú yẹn gbà. Lọ rí àánú yẹn gbà. The message that will make you to get to where they say you will not get to in life. The message that not tí àṣẹ ti ẹgbẹ́ ò lè dàdúró, àánú tí àṣẹ rẹ̀ lè lọ́wọ́, àánú tí ogun lé yín ò lè dàdúró, àánú tí ẹ̀gàn ayé rẹ̀ ò dàdúró, àánú tí àbùkù ayé rẹ̀ kò lè lọ́wọ́ lórúkọ ti Jésù láàárọ̀ yìí lọ rí àánú yẹn bàbá yìí. In the mighty name of Jesus. So, Mephibosheth in the book of 2 Samuel chapter 9 verse 4 to 7 enjoy God's mercy and favor. King David visited him and favored him. Ó rí àánú ojoojúmọ́ gbà, ó ní yóò sì máa bá mi jẹun lórí tábìlì mi ní ojoojúmọ́. Mo gbàdúrà fẹ́ni kan tó lè ṣe àmì ńlá àánú ojoojúmọ́, ojú ẹ ojoojúmọ́, ìrànlọ́wọ́ ojoojúmọ́ nínú ọ̀sẹ̀ yìí nínú oṣù ọdún yìí lọ rí gbà. Daily mercy, daily help, daily favor. Receive it in the name of Jesus. Àánú yẹn ọba David ní ilẹ̀ bàbá ẹ̀ láti gbà, ilẹ̀ Sọ́ọ̀lù, ilẹ̀ Jónátánì a máa dá padà fún. Àánú dáhùn tí a gbà lọ́wọ́ ìran rẹ̀ padà. Mo gbàdúrà fẹ́ nìkan, ohun tí wọ́n gbà lọ́wọ́ ìran yín, ohun tí wọ́n ti gbà lọ́wọ́ ìran yín ó dá àánú dá padà fún ọ. Mo ní àánú dá tiẹ̀ padà. Ohun tí a gbà lọ́wọ́ ìran yín, àánú dá tiẹ̀ padà. In the name of Jesus. In the name of Jesus.
in the name of Jesus. So number 5% that enjoys God's mercy and favor was David. David enjoyed God's mercy and favor. He was delivered from Goliath. I don't know about ogun tí o sẹ́ńtọ́ ẹni tó sẹ́ńtọ́ borí ẹ̀rí wọ́n ní Gòláyátì ó ti ń jagun láti ìgbà ìwé rẹ̀ ó sì ní ìka mẹ́fà òmìrán ní torí pé ó bá àánú pàdé ó borí òmìrán ilé bàbá rẹ̀ òmìrán ilé ìyá rẹ̀ torí pé orí àánú àárọ̀ yìí ó yà lọ borí ẹ̀ máyìlì ní kí pọ́lì máa ṣàyà rí àyíká pọ́lì máa sọ̀tà òmìrán tí kò sí ẹjọ́ borí ẹ̀yìn ní ìran yín òmìrán tí ń ṣẹ́gun wọn ní ìran yín òmìrán obìnrin yẹn òmìrán ọkùnrin yẹn tó jẹ́ ajagun ta nílé bàbá rẹ̀ láàárọ̀ yìí ó yá ọ̀run gbé ọmọ orí ẹ̀. Oh my God, bí Gòláyátì ṣe ṣubú níwájú Dáfídì òmìrán ilé bàbá rẹ̀ máa ṣubú wájú ẹ̀ òmìrán ilé ìyá rẹ̀ máa ṣubú wájú ẹ̀ òmìrán ilé ọkọ máa ṣubú wájú ẹ̀ òmìrán ilé àná máa ṣubú wájú ẹ̀. In the name of Jesus. In the book of 1 Samuel 17, 1 Samuel 17, 45 to 51. 1 Samuel 17, 45 to 51. Àwọn ìlànà mọ ìtàn yẹn Dáfídì fi kànlẹ̀kànnà ó fi pa Gòláyátì Gòláyátì dẹ̀ ṣubú ogun yẹn dẹ̀ ṣẹ́ Ọlọ́run wá fún àwọn ẹsẹ̀ ní ìsinmi ìkàkà yẹn wọn òmìnira tí ò yẹ kó ní ìsinmi láwọn yìí àánú máa bọ̀ gbẹlú rẹ̀ àánú ni ó Dáfídì rí àánú gbà ó mú kí òmìnira ayé rẹ̀ ṣubú mo gbàdúrà àánú tó máa mú kí òmìnira tiẹ̀ náà ṣubú láwọn yìí lọ rí gbà ogun tó dó tì ọ́ yẹn ogun tó lò ní lọ ogun tó ní kò sí ọ̀nà ogun tó lò ní débẹ̀ ogun má débẹ̀ ní ìran yín ogun má kọjá ilẹ̀ òmìnira tó dúró tó lò ní débẹ̀ tó lò ní kọjá láwọn yìí àánú máa bọ̀ ṣẹ́gun rẹ̀ in the name of Jesus. In the name of Jesus. So don't forget, I said people that enjoy God's mercy and favor. I said Joseph enjoyed it. Nehemiah enjoyed God's mercy and favor. And I said Esther was favored. What can we say about Mephibosheth? He was favored by king. And then number 5, David was favored, was delivered from Goliath. And number 6, you are number 6 person. You are the number 6 person. One man fit here, not share, but I want to do it back. Gbogbo èèyàn máa fi orúkọ tiẹ̀ náà gbàdúrà pé Ọlọ́run tó mú kí lágbájá orí àánú gbà Ọlọ́run tó mú kí lágbájá ọmọ ọdún yẹn pàdé wọ́n máa fi ọlá rẹ̀ tọrọ lórúkọ ti Jésù láàárọ̀ yìí àkókò àánú ó yá kó dé fún wa wọ́n wọ ìgbà àánú lọ wọ́n wọ ìgbà ojú eré lọ wọ́n wọ ìgbà ojú eré lọ wọ́n àkókò àánú rẹ̀ lọ in the name of Jesus. So what do you do if you want God's mercy and favor? Get your motive right and clear. If you want God's favor and mercy, get your motive right and clear. Kí ni ìdí tó fi fẹ́ ojú rere? Kí ni ìdí tó fi fẹ́ àná lọ́rùn? Jẹ́ kí èrò ọkàn rẹ kó dára. Àwọn tá a lọ lókè yẹn, àwọn determine. We all determine. Pé a fẹ́ àánú. Mo dẹ̀ pé a rí àánú yẹn gbà. Mo la rí àánú yẹn gbà. Olóòkè méje. Ìgbàta highest mountain tàdé ẹ̀sà ẹ̀yìn náà lè sọ bó ṣe rí hello mọ́lẹ̀ ìsọ̀bá highest mountain òkè kẹta tààrù aṣọ́kẹ́ gbogbo ẹsẹ̀ wọn ń gbọ̀n báyìí òkè 1,700 something steps we climb it and we came down. It's not easy, but God made it easy for us. And I pray that as we anoint you this morning from the oil that we pray over on 7 mountains, your own mercy, the anointing and the flow of mercy and favor shall be released upon your life in the name of Jesus. You shall be a partaker of that mercy. So if you want God's mercy and favor, get your motive right and clear. Number 2, apply God's word for mercy and favor. Apply God's word. That we don't do anything in this ministry without the word of God. You can see me on the mountain. I will pray with God's word. If you watch those videos, you can't see we make references to the word of God there. So apply those words for mercy and favor. Number 3, show mercy and favor to others. If you want God to favor you, show mercy and favor to others. Oren tí o ní, ìwọ̀n tó bá ní ìwọ̀n náà ṣe,
ó rẹ̀ tó ń là kọjá ràn lọ́wọ́ wọn náà ó ní fẹ́ni fún aláàánú ni yóò rí àánú gbà fún aláàánú yóò rí àánú wọn náà ṣàánú fún ẹnìkan ṣàánú fún ẹnìkan yìí rẹ bó bá fẹ́ àánú ò fẹ́ rí àánú ṣàánú fún ẹnìkan ìwọ náà jẹ́ ohun èlò lọ́wọ́ Ọlọ́run fún àánú nípa bẹ́ẹ̀ àánú kò ní jìnnà sí ìwọ náà ẹnìkan wúlò àrọ yìí àánú Ọlọ́run kò ní jìnnà sí ọ. The mercy of God will not be far from you in the name of Jesus. You shall receive God's mercy in the name of Jesus. And number 4, cry unto God for mercy and favor. That's what we are doing. We did that on that same mountain. Kò sórí òkè méjì láti ká kégbé fún àánú. Even ọjọ́ mẹ́ta orí òkè mẹ́ta táwọn kọ́ lọ kí wọ́n dẹ̀ topic they cry for God's mercy. The topic just came. The first 3 mountains we are crying. I tag it a cry for God's mercy. Ìgbé Bartholomew kígbe fún àánú in the book of Mark chapter 10 verse 14 to 52. Only Jésù Kristi ọmọ Dáfídì ṣàánú fún mi. Ó ní àwọn tó ń tọ jẹ́ ẹgbẹ́ wọn ní pàmẹ́mọ́. Àwọn tó lójú gan kò tí ì rí àánú gbà. Ó wá jẹ́ ìwọ tó ti ẹ̀lẹ́rìí tó lójú pàmẹ́mọ́. Gbẹ̀dẹ̀ pé wọ́n tún kígbe lóhùn rà sí pé Jésù Kristi ọmọ Dáfídì ṣàánú fún mi. Bó ti gé Jésù bá tẹ̀tẹ̀ dúró ó ní ká pè wá pé igbe ẹni ó ń di mí létí ẹ pè wá. Kí ló fẹ́ kí èmi kí ó ṣe fún ọ? Ó ní kí èmi kí ó lè ríran. Mo fi àánú àti ríran mà áìkèbò sílẹ̀ gbogbo ibi tí a ti fọ́ lójú síbi tí ayé rẹ̀ wà lára yìí ó yá ọ̀run máa ṣe ọlọ́dún. Ẹlòmí ò mọ ọ̀nà tó yẹ kó gbà àti fọ́ lójú sí ọ̀nà tó yẹ kó rìn láyé. Your eyes have been blind to the will and the ways of God. But this morning, the mercy of God will open your eyes. But you need to cry unto God for God's mercy. By so doing, the mercy of God will be your portion. And I pray for somebody this morning as you are about to cry again for His mercy. The Lord will visit you with His mercy and favor in the name of Jesus. In the name of Jesus. So I said, what to do? 5 things to do. If you want God's mercy, number 1, get your motive right and clear. Bartholomew ọmọ tó fẹ́ kí àánú yẹn ó ṣe fún un. Ẹlòmíì kan fẹ́ àánú ó ń fẹ́ ojú rere láti fi ní ẹlòmíì lára. Ọmọ motive Bartholomew ọmọ motive kò lọ béèrè fún owó ó ní kí èmi kí ó lè nínú kí nìdí tó fi nílò àánú. Ìkejì, apply God's word for mercy and favor. Number 3, show mercy and favor to others. Number 4, cry unto God for mercy and favor. Number 5, run away from sin. Run away from sin. Mercy clears sins, but sin can pollute God's mercy at times. So run away from it, and by so doing, the mercy of God will stay and retain over your life in the name of Jesus. Shout amen. Shout amen. Shout amen. Lord, pariwo sí etí ẹni mẹ́ta pé I enter my season of God's mercy. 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 I enter my season of God's mercy in the mighty name of Jesus. Oh, you rise up on your feet. You are going to cry. You have to cry for mercy. Lord, oh Lord, my Father, push me into my season of God's mercy. Push me into my season of mercy. Only one day, Psalm 102 verse 13. Only one day, it will shall fún jọ sí ayé ní nítorí àkókò àti ìgbà àti ìṣojú ẹsí kíyèsí àwọn òun náà dé àkókò àánú tiẹ̀ náà ti dé àkókò ojú rẹ̀ ti dé láàárọ̀ yìí o dẹ̀ máa rí àánú yẹn gbà wàá dẹ̀ lójú rẹ̀ gbà ojú rẹ̀ wà gbọ́ tó gbogbo tí mo kà àwọn apẹ́lẹ́ àwọn tó ń bọ̀ ojú rẹ̀ pàdé mo ní Joseph hello listen everybody listen now mo rí nǹkan bíi tí mi ò rí rí mo rí nǹkan bíi apẹ́lẹ́ gbogbo àwọn tó ń bọ̀ ojú rẹ̀ àti àánú pàdé Joseph ọ̀dọ́ ta ni ọ̀dọ́ ọba àbí ọ̀dọ́ ọba kọ́ Nehemiah ọ̀dọ́ ọba Ẹ́sẹ́rì ọ̀dọ́ ọba Mèfíbóṣẹ́tì ọ̀dọ́ ọba Dáfídì gan fúnra ẹ̀ ọba ni hello so ìwọ náà lọ́dọ̀ ènìyàn ńlá
o máa bọ́ ojú eré pàdé. Ènìyàn ńlá kan máa ṣàánú fún ọ. Orí àkàbáyà sì tó ní màsíkà. Ènìyàn ńlá kan máa ràn ọ́ lọ́wọ́. Olúwa lákòókò yìí mo ń wọ ìgbà ojú eré àti àánú mi lọ. Ó yá àdúrà. My Father, Lord, I enter my season of God's mercy. I enter into my season of mercy. I enter into my season of God's mercy, Lord. I enter into my season of God's mercy. Lord, let your mercy speak for me. I enter my season of God's mercy, Lord. In Jesus' name we pray. Adákejì, Olúwa, lọ́dọ̀ àwọn ènìyàn ńlá, lọ́dọ̀ àwọn ènìyàn ńláńlá, àwọn ènìyàn tó lórúkọ, àwọn tó lóhun tí ayé mi nílò lọ́wọ́, jẹ́ kí n rí àánú gbà lọ́dọ̀ wọn. Hello, ìwọ tó ń fẹ́ iṣẹ́, ìwọ tó ń fẹ́ ilé, ìwọ tó ń fẹ́ ilẹ̀, ìwọ tó ń fẹ́ ìrànlọ́wọ́, àwọn kan wà tó ní ohun tó ń fẹ́ lọ́wọ́, ohun tó ń fẹ́ yẹn ó wà lọ́wọ́ ẹnìkan. Tí ẹni pé kọ́lọ̀ kó connect yẹn mọ́ kó dẹ̀ bá ojú èrè àti àánú ẹ̀ pàdé, ìwọ tó fẹ́ tajà, ó ń wá owó tó àpẹẹrẹ ọjà, ẹnìkan wà tó ní lọ́wọ́, lọ́dọ̀ àwọn tó lóhun tí ayé mi nílò lọ́wọ́, jẹ́ ń bá ojú èrè àti àánú wọn pàdé, ó yá àdúrà. In the hand of those who have what I needed, Lord, let me meet with favor with them. Let me meet with favor in the hand of those who have what I needed. Lọ́wọ́ àwọn tó lóhun tí mo nílò lọ́wọ́ jẹ́ kí n bọ́ ojú èrè àti àánú wọn pàdé. Let your favor connect me with them, Lord. Those who have what I needed in life. Àwọn tó lóhun tí ayé mi nílò lọ́wọ́. Àwọn tó lóhun tí ìpè yìí nílò lọ́wọ́. Àwọn tó tí ìpè yìí nílò wà lọ́wọ́ wọn. Olúwa jẹ́ n bá wọn pàdé. Darí wọn sí ìpè yìí. Darí ìpè yìí sọ̀dọ̀ wọn. Káwọn lè máa ṣàyà. Minda kolibo sutaralia. Eruta slaibo kurias kalia. Rituma sancho yege intomoska. Garosalia. Meruma kantalegre dianatapua. Ego bida aikete yemo zotra. Brezeke legedeboa. In Jesus' name we pray. Ẹgbàdúrà yìí jẹ́ bójú eré àwọn ọba pàdé, ojú eré àwọn ìjòyè, ọba ní ẹni tó ga jù ní gbogbo ilé ìlú ńlá yẹn. So president of nations, governors, senators, àwọn ènìyàn ńláńlá jẹ́ kí n lọ rí àánú gbà lọ́dọ̀ wọn. Ó yá àdúrà. Rema Santayaba, ojú eré lọ́dọ̀ àwọn ọba, lọ́dọ̀ àwọn ènìyàn ńlá jẹ́ lọ gbà pàdé. Àkókò yìí bẹ̀sẹ̀ sọmi pọ̀ mọ́ àwọn ọba, sọmi pọ̀ mọ́ àwọn ìjòyè ńláńlá, àwọn ènìyàn ńláńlá, àwọn ọ̀tọ̀kùlú ènìyàn. Head of government processors, head of nations, head of companies that has what I needed in their hands. Let them begin to favor me. Let them begin to have mercy on me. Raboko Shitaya Napoya. In Jesus' name we pray. The last prayer. Father, let your mercy envelop me today. Let your mercy envelop me today. Thou do it, àánú rẹ bò mí mọ́lẹ̀. Jẹ́ kí àánú rẹ bò ayé mi mọ́lẹ̀. Ó yá àdúrà. Father, let your mercy envelop me now. Let your mercy envelop me today. Envelop me with your mercy. Let your mercy, Lord, envelop me. Envelop me with your mercy. Cover me with your mercy. Let your mercy cover me this morning. Ragabo sikreli gina kumaska. Iyanto siprali kantomasetia. Envelop me with your mercy, Lord. Thank you, mighty Father, because you have done it. In Jesus' name we pray. In Jesus' name we pray. Àánú tí màá fi bá àwọn tó ti rìn jìnnà nínú ògo ṣáájú mi. Ṣé àti pásítọ̀ ọkùnrin yẹn? Mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn jìnnà nínú ògo. Ó yá wọn, mo fẹ́ jù wọn lọ. Mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn jìnnà nínú ògo. Ọwọ́ ẹ̀dá, mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn jìnnà nínú ògo.
fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó jù bóyá àwọn tó jù àwọn tó jù nínú ògo. Amen. Àwọn tó ti rìn jìnnà nínú ògo, àánú tí màá fi lé wọn bá, tí màá tún fi jù wọn lọ, Ọlọ́run jẹ́ ìrìn ìgbàlá sọ́jà àdúrà. Káàrí máa ṣàìyà. Àwọn tó ti rìn jìnnà nínú ògo, àwọn tó ti rìn jìnnà ṣe, those who have gone far in glory, those who have gone far ahead of me, the mercy to pursue them, to meet them and leave them behind, release it upon me now. Release the mercy. Give me the mercy. Àánú tí màá fi bá wọn, tí màá tún fi yà wọ́n lẹ̀. Àwọn tó ti rìn jìnnà ní ògo, àánú tí màá fi lé wọn bá. Jẹ́ rígbà, jẹ́ rígbà, láwọn yìí, jẹ́ rígbà, láwọn yìí, jẹ́ rígbà, láwọn yìí. Ojú ẹ̀rí àti àánú tí ó mọ kí n bá àwọn tó ti rìn jìnnà ní ògo kí n fi wọ́n lẹ̀. Olúwa jẹ́ rígbà. In the name of Jesus. In Jesus' name we pray. In Jesus' name we pray. Fún ẹnìkan tó lè ṣe àmì ńlá méje, àánú tí wọ́n fi bá àwọn tó ti rìn jìnnà ní ògo, àánú yẹn láàárọ̀ yìí ló yá ọ̀run tó gbé fún wa. You are blessed in Jesus' name. We thank God for this morning for what has done. We are going to bring our offering now. I'm taking one of those to ṣe. Àwọn èèyàn náà máa lọ́wọ́ lókè yẹn, wọ́n ta ná. Ìgbà kan wọ́n break ìfẹ́ lóṣogbo. Àtúntò ṣe. So look at what you can do. Lẹ́yìn ẹ̀ à ń ṣe anointing. So everyone come and collect offering. Evangelist, hello. Ẹ wá gba ọrẹ. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá gba ọrẹ. Wọ́n á gbé ìyàwó abáyé. Kẹ́nìkan gbé gba ọrẹ wá. You pray, it should be your offering and you pray over it. Ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run agbára. Ìfẹ́ bá wọn tọ́jú wọn. Bring out your offering. Olúwa Ọlọ́run agbára, ọrẹ wa nù. Bàbá gbàdúrà fún wa. Ẹ̀mí mímọ́ ṣe ọ̀pọ̀rọ̀pọ̀ fún wa. Ọlọ́run agbára, bí a ṣe mú wá lórúkọ Jésù, ìdámẹ́wàá Ọlọ́run ó yárò wa lágbára. A fi bèrè àánú ni lórúkọ Jésù, lẹ̀kùn àánú rẹ̀ kó ṣí fún wa. Ètò kù nínú àpò wa, má jẹ́ ká lò fún ẹjọ́, má jẹ́ ká lò fún àrùn. Ṣọ́ọ́dí ní máa fún Ọlọ́run agbára. Jésù Olúwa wa. Shout hallelujah. You have your tithes, you have your offering, and those who are watching online, there's an account number there. You can pay your tithe there, you can pay your offering there. And as you do so, God will bless you in the name of Jesus. It's a time for offering and tithes. Bring out your tithe and offering. God bless you. Mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn. Olúwa ló sọ bẹ́ẹ̀, mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn, Olúwa ló sọ bẹ́ẹ̀, mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn, Olúwa ló sọ bẹ́ẹ̀, mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn, Olúwa ló sọ bẹ́ẹ̀, mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn, Olúwa ló sọ bẹ́ẹ̀, mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn, Olúwa ló sọ bẹ́ẹ̀, mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn, Olúwa ló sọ bẹ́ẹ̀, mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn, Olúwa ló sọ bẹ́ẹ̀, mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn, Olúwa ló sọ bẹ́ẹ̀, mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn, Olúwa ló sọ bẹ́ẹ̀, mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti rìn, Olúwa ló sọ bẹ́ẹ̀, mo fẹ́ bá wọn, mo fẹ́ jù wọn lọ. Àwọn tó ti
Oh,
wá abọ́ kékeré kan wá sáà lè dá òró sí so we can do orí òkè méje láti gbélé lórúkọ ti Jésù ó máa ṣiṣẹ́ fún ọ mo ló máa ṣiṣẹ́ fún ọ those who are watching us online then ṣeun go and bring omi abalala in the boot omi abalala in the boot ma bring it omi ike yàrá kejì ma bring it now wọn ká wọ sáwọn yàrá la omi abalala lọ́dún wa omi abalala lọ́dún wa now lórúkọ ti Jésù ẹ máa rí àkọ́gbà ohun tí ó lọ́ní ká ṣe mo ìwọ tí owó wa those who are watching us online I want you to bring out your anointing now bring out your anointing oil I want to pray over it for you I pray and I bless this anointing oil for favor for mercy in the name of Jesus and all those who are bringing the anointing anywhere they have you are coming out your anointing oil I impart it with anointing fire I impart it with favor with blessing with financial prosperity let it be imparted in the name of Jesus as you use this oil to touch your head will not be bewitched evil will not bewitch your head that head shall receive mercy the head shall receive mercy shall receive favor in the name of Jesus people shall entreat you with favor in the name of Jesus as you put that oil on your head people shall be begging to favor you in the name of Jesus you will be connected to great people in life and they shall favor you in the mighty name of Jesus in Jesus name we pray amen now come exercise in a focus people will touch it you will touch the oil and touch your head and begin to ask for what you want from God come and touch it let everyone touch it everybody come and touch it touch it everybody touch it I need to touch your Emma that you need to touch your head touch the head of your children if I'm not your Lord to make journey begin to pray Olúwa jẹ́ rí àánú ńlá gbà in the book of Luke chapter 1 verse 57-58 ó ní nígbà tí àkókò Elizabeth ti gbé láti bímọ ó bí ọmọkùnrin kan ó ní àwọn aládùúgbò àtàwọn ìbátan wa bá yọ̀ nígbà tí wọ́n rí bí ọlọ́run ti ṣàánú ńlá fún àánú tí ó mú kí àwọn ìbátan àti aládùúgbò bá mi yọ̀ Olúwa jẹ́ rí gbà àánú tí ó mú kí àwọn ìbátan mi àti aládùúgbò bá mi yọ̀ lẹ́yìn àdúrà yìí Olúwa jẹ́ rí gbà àdúrà àánú ńlá tí ó mú kí àwọn ìbátan mi àti aládùúgbò bá mi yọ̀ jẹ́ kí rí gbà anoint myself anoint my leg àánú ńlá tí ó mú kí àwọn aládùúgbò mi àti àwọn ìbátan mi bá mi yọ̀ kí wọ́n tó parí ọ̀rọ̀ jẹ́ rí gbà jẹ́ kí àwọn aládùúgbò àwọn ìbátan mi bá mi yọ̀ let all my family my neighbors let them rejoice with me before the end of this year àánú náà fi máa bá mi yọ̀ kí ọdún tó parí. Lebro Zaita Kapoli Brazute Yiga Bonke to Mosente Yegresi Atahaba. Ó ní àwọn ìbátan rẹ̀ àti aládùúgbò ẹ̀ ti bá yọ̀ nígbà tí wọ́n rí bí ọlọ́run ti ṣàánú ńlá fún. Àánú ńlá tó máa mú kí àwọn ìbátan àti aládùúgbò mi ó bá mi yọ̀ kí òòrùn ọdún yìí tó pọ̀ jẹ́ rí gbà ṣàánú ńlá fún èmi náà jẹ́ kémi náà rí àánú ńlá gbà fàánú gbẹ̀mí náà nílé fàánú bá mi ṣe àánú ni mo fẹ́ àánú ni mo fẹ́ àánú ni mo fẹ́ o bàbá iṣẹ́ kan lówó àánú ni mo fẹ́ àánú ni mo fẹ́
mo fẹ́ o bàbá iṣẹ́ kọ́ lówó làálàá kọ́ lówó iṣẹ́ tá a ṣe kọ́ lówó àánú Ẹlẹ́dùmarè la nílò àánú ni mo fẹ́ àánú ni mo fẹ́ àánú ni mo fẹ́ o bàbá iṣẹ́ kọ́ lówó. In Jesus' name we pray. Gbàdúrà ọdún jẹ́ kí iṣẹ́ ìṣe Graceland Apostolic Fellowship ìmọ̀lẹ́ àdúrà àdàwọ̀ sí iṣẹ́ ìṣe Graceland lọ́rí àdúrà níbi gbogbo láyé lọ́mọdé àdúrà ní Nàìjíríà tí lọ́dọ̀ lọ́rí àdúrà lọ́dọ̀ gbogbo ènìyàn Graceland go and receive mercy. Lọ́dọ̀ pé Olúwa jẹ́ kí iṣẹ́ ìṣe orí àdúrà iṣẹ́ ìṣe Graceland Apostolic Fellowship àti anointing lẹ́sẹ̀ ìṣe jẹ́ kí ilẹ̀ tẹ̀ jẹ́ kí pàmò sáìtì ẹ̀ jáde jẹ́ kó ní àwọn àdúrà. Iṣẹ́ ìṣe Graceland Apostolic Fellowship lọ́rí àdúrà. Lórí àlùbà iṣẹ́ ìránṣẹ́ Graceland Apostolic Fellowship lórí àlùbà Graceland Apostolic Fellowship go and receive mercy now receive mercy receive favour you are favoured receive mercy in Jesus name we pray gbogbo èèyàn afẹ́ pray fún ìṣẹ́ ìṣẹ́ ìkọsí.